ngba mo tun report table four corner lo tun gbe si lorun. Can you imagine? Baba na je lo se run bayi four corner lo tun wo baba wo ti le je wi pe ati en so wi pe ijo yi ni yo we aye mo aje osu yo wa ni la be agbara mi ki sono yi na fe gbe gba o ma wa fun ara e lo to ha jogun ara e fo lorun o ba debi to lo si se won ni mu gbo nbe ka ma lo korin jeri mo ya ma ni club house wa ni onori mi to ba de party ton ge bi are pete wa ma amo amo ori emi baba ni wakati binu pa toto ti aye amo gba ori emi ngba to ba wa di po wo church iyan akori to fe kori eh ba ro mi leti amo ni gongo eh ori mo ni ba do ko to ni awon samlari okay eh sam life is full of wahari se mo be ko ni mi kosi wahari ko to ma lo ko me wa ma go alini jo e ma eni ko ipe se be 5 million ma fi pe o nu so yen o de ni 5 million ko le 100,000 fa mo o sise o en to ma wa soro olohun o le je 10,000 lo ma fun Alléluia. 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 Et to ma wa soro Olorun o le ma fun ju 10,000 lo. Gbogbo awon osise to ni o le ma fun won 100,000 owo osu. Bawo ni church won go se. Kini pinle? Psalm 137 kilo so. Ma gbo awon to wa ko ni ajoji. Ni le Oluwa won ba gba mu emi lowo wa won gba sita Psalm 137 mo gbo leba odo babeli nibe ni awa gbejoko ajoko si awa ti so kun nigba ti awa so kun nigba ta ran TV celestial a se lo si awon kun su ku gbe ba se gbe nle fun wa kore mo gbo sa awa fi duru wa ko si ori igi wino seri a le ko ni emi mo ori aye la nko to ba nko jerimo a ni awon orin to le gba wahala to le segun to le wosan to le tu ide sugbon iro ni anuna ga sita awon ti ta yen wo ma je ko ya elenu pe alaso ara laipe won ma ko jerimo ya ma wole sori kandu to nlo pe lagbon ti ojo eloju yen wa lo fowo nla lanta ko pe kawe nitori pe nibe ni awon ti o ko wa ni to ko wa ni igbekun bere awon to ko wa ni ma gbo awon to ko wa ni igbekun won wa bere ori emi lo wa pe eyin ko ni emi yi fun wa ka wa wa fun yin taye ke gbe wonu emi lo mo gbo ati awon ti o ni ati awon to ni wa lara bere awon to ni wa lara ẹkọ orin ẹni kan fún wa orin ìṣípayá mímọ orin sí òní kan fún wa. Àwa ti ṣe kọ orin olúwa nílé àjèjì.